ọmọ òwe ìpẹ́ dàgbà, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló mọ̀ bí tèmi, ọmọ òwe ìpẹ́ dàgbà. Olamiposi ọmọ fún mi láyọ̀ ó kú ọdún o, ọmọ aláyọ̀ ó kú ìyèdún, ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí ọdún kẹsàn-án rẹ̀ rèé nílé ayé. Àbá ọ̀yọ́ àbá ọdúpẹ́ wípọ́dún òní bá ọ láyé, ó bá ọ lálàáfíà ara. Olamiposi o, ọláàrẹ rẹ yóò túbọ̀ máa pọ̀ sí ni, òní bá wọn rìnà sọnù, apá ayé òní ká ọ. Ìyá rẹ fún mi láyọ̀ ló kú oríire, ó ló kú àjọ̀dún orí kádùn, ó lóun mọ rírì rẹ láyé òun. Ọlọ́run ọba tó fi ẹ́ ta wọ́n lọ́rẹ kò ní gbà ẹ́ lọ́wọ́ wọn lágbára Ọlọ́run ọba. Ìyá rẹ àtẹ̀gbọ́n rẹ Daniel wọ́n ní kí n kí ọ, wọ́n ní kí n kí ọ pé okú ọdún, okú ìyèdún, àṣeyí ṣèmí sí lágbára dání wáyé. Wọ́n lórógbó ló ní kó o máa gbó òbí ajé òbí kú dànù dandan, wàá bí kú dànù nínú ọdún tuntun. Ìyá rẹ àtẹ̀gbọ́n rẹ ní kí n bá wọn kí ọ délédélé, wọ́n ní kí n bá wọn kí ọ délé bàbá tó bí ọlọ́mọ. Bèbí Ìbẹ̀jú Lẹ́kí nílùú Èkó níṣe lé àwọn bàbá rẹ̀, ọmọ aláyọ̀ ọmọ wọn ní Ìbẹ̀jú Lẹ́kí ó kú ọdún. Ìwọ tó ṣọdún òní wàá ṣe mẹ́wàá, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ ó jàre. Ọmọ wọn ní Ìbẹ̀jú Lẹ́kí ó kú ọdún, ó kú ìyèdún. Ìwọ lọmọ onígi mẹ́ta ọ̀nà òpè, ọ̀kan sowó, ọ̀kan soyùn, ọ̀kan sálárì tí í ṣe bàbá aṣọ. Ilé ọmọ káfọ́pá wá, káfọ́jẹ̀ wá, ọmọ kásọpánù, kásọ̀jẹ̀nù, káfọ́ gèdègèdè owó wa kọ́délé iṣẹ́ rí. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ilé ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ balógun dòdó ń dáwà okú ọdún, okú ìyèdún, àṣeyí ṣèmí sí lágbára Ọlọ́run ọba. Ìwọ lọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ bí ẹni òróbì rírí, bí ogún bí ọgbọ̀n aya ń bẹ nílé, mo ní bí ogún bí ọgbọ̀n aya ń bẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ akáṣọ sílẹ̀ kẹrù ó bọ lọ́ṣẹ, ìwọ lọmọ mọ̀rẹ́ ẹ̀ tán òun òrókò, ìgbà arókò tán ẹyẹ ti fò lọ, ìyẹn nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọn ò wá ní fárí apá kan dà kan sí i, mo bá ọ ṣeré délé àwọn ìyá tó bí ọlọ́mọ. Oǹdó Ìlàjẹ níṣe lé àwọn ìyá rẹ̀, mo ní mẹ́mà bá wọn búlà jẹ́ o, mẹ́mà bá wọn búlà jẹ́ Ìlàjẹ. Èèyàn tó bá ń jẹja tìlàjẹ ló ṣe, èèyàn tó bá mumi tìlàjẹ ló ṣe. Àìbomi ṣọ̀tá o èèwọ̀ ni o, àìbomi ṣọ̀tá Ìlàjẹ o èèwọ̀ ni o. Ilé ọmọ Ìlàjẹ o, ọmọ Oǹdó ẹ kí mògùn okú ọdún, okú ìyèdún. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí. Ìyá rẹ àtẹ̀gbọ́n rẹ ní kí n máa bá ọ kí o wí pé happy birthday to you Olamiposi, wọ́n ní many happy returns.